Lord, in these last days, Oluwa ni akoko igba keyin yi, rain on me. Ero bi ojo le mi lori. Grace to run my Christian race with holiness and determination. Ore ofe lati le sa ere eje mi pelu iwa mimo ati okan to duro. Lord, uproot every seed of frustration. Oluwa ijowo e patu gbogbo irugbin awon ti mo ni weyin wo. Targeted against me and my spiritual life. Eyi ti a ti gbe kale lati tako aye mi ati igbe aye mi nipati emi. All liars will go to hell. Gbogbo awon opuro lo lo soro apadi. Lord, let the fire of God. Oluwa e je ki ina yin. And the blood of Jesus. Ati ege Jesu Christi. Burn and cleanse me from all unrighteousness in Jesus' name. Ki o ma jo, ki o ma jo, ki o si we mi mo kuro ni gbogbo awon aisododo gbogbo ni oruko Jesu. David didn't pray before he moved to Achish. Dafidi ko gba adura ko to ni pe o lo lati lo ba oba Akishi. I decree satanic arrows of laziness in prayers. Mo pa ase bayi gbogbo awon ofa latowo satani ite yin je ofa ailera lati le gba adura. Be destroyed in my life in Jesus name. Ki e ma di piparun ninu aye mi ni oruko Jesu. Every spirit of compromise. Gbogbo emi igbonjege. To satisfy human beings and myself instead of God. Lati le te eniyan lorun tabi lati le te ara mi lorun dipo Olorun. Born by fire in Jesus name. Bi ina je pelu ina bayi ni oruko Jesu. All blockages in my life. Gbogbo igi idabu niwaju aye mi. All blockages in my life. Gbogbo eyin idiwo lori oro aye mi. And every power that closes breakthrough in my life. Ati gbogbo ipa atagbara to n palekun de lori aseyori mi. Be broken by fire of God in the name of Jesus. Ki ina Olorun ko bẹ̀rẹ̀ sí ṣe akọrù sí yín orúkọ Jesu. Father, at the same time we have come to you again. Bàbá lẹ́ẹ̀kan sí àwa láti wá sọ́jú rẹ. We are in your presence. A wà níwájú rẹ. To look at your words. Láti lè wo ọ̀rọ̀ rẹ wò. That can change life. Èyí tó yẹ pé ó lè yí ayé padà. And can overturn every evil in our lives. Èyí tí ó sì lè ṣe àyípadà gbogbo ibi nínú ayé wa. Therefore, I am praying. Nítorí náà mò ń gba àdúrà. As many as be listening to me now. Nípa gbogbo àwọn tí ó máa gbọ́ mi báyìí. And as many as be hearing your words right now. Àti gbogbo àwọn èèyàn gbogbo tí ó máa tẹ́tí sí ọ̀rọ̀ rẹ báyìí. Let the words break into difficult parts of their life and break things in their life in Jesus name. Jẹ́ kí ọ̀rọ̀ yìí kó kọjá lọ sínú rékèrékè ara wọn kí ó sì mú gbogbo tó le tí ó ṣòro níbẹ̀ kó fà á tún ní orúkọ Jésù. Every power. Gbogbo agbára. Disturbing people from concentrating when they are hearing. Èyí tí ó máa ń dí àwọn èèyàn lọ́wọ́ tí kì í jẹ́ kí wọ́n lè farabalẹ̀ nígbà tí ó bá yẹ kó gbọ́ ọ̀rọ̀ lọ́nà. Let them be broken into pieces in Jesus name. Jẹ́ kí gbogbo rẹ̀ kí a máa ṣiṣẹ́ wọn sí wẹ́wẹ́ ní orúkọ Jésù. In Jesus mighty name we pray. Ní orúkọ ńlá ti Jésù Kristi láti gba àdúrà. We are still on study 127. A ṣe wà nínú ẹ̀kọ́ ìkẹtàdínláàádóje. We saw how Achish assigned a Ziklag to David as a residential place. A rí ọ̀nà tí ọba Akishi gbà láti fún Dáfídì láti fún un ní Ziklag gẹ́gẹ́ bí ibùgbé rẹ̀. We discovered that David, you know, was with the royal king. A rí mọ̀ a ṣàkíyèsí rẹ̀ pé Dáfídì wà pẹ̀lú ọba. In the royal city. Nínú ìlú ọba ńlá ni. He thought now that he has so many people along with him and he cannot continue to stay with Akish in the royal city. Nígbà tí ó sì lọ, ó sì kó àwọn èèyàn rẹ̀ ẹlẹgbẹ́ rẹ̀ dání pẹ̀lú rẹ̀. Nígbà tí ó sì rí wípé kò tọ́ kí òun wà ní ìlú ọba pẹ̀lú ọba. And so he begged him to give him a country town in his own area. Nítorí náà, ó wá bẹ ọba náà kí ó fún un ní ibùgbé èyí tí òun yóò máa gbé tí ó jẹ́ ilẹ̀ tirẹ̀.
Achish had no option because David had so very many people, about 600 men. Akishi ko ni omiran lati se bi ko se pe lati yonda le fun tori pe David ni omo egbegun to lo si bi egbelegbe eniyan. And so therefore to feed them will become difficult for him, so he gave Siklag to David. Latari eyi o wa je on ti o je o to soro fun David lati le bo fun Akishi lati le bo awon won yi o wa yonda Siklag fun. And Siklag belong to Judah. And we discover that after this, at Washakiyesire, lẹyin eyi, David was free to do anything he wanted in that place. Aye wa anfani wa fun David lati le se nkan ninu ibe. Because there is nobody from the laws of the Philistines that could really supervise him. Tori pe ko kuku si enikeyin ti o je ogagun ninu ile Philistini, eyi si o ma se abojuto lori David. Akish one time rejected him, but he received him with love right now. Akishi nigba kan tele ri o ko sugbon bayi o fi tayo tayo gba amora. Why? Because he knew that at a time like this, when David was his name, that Saul hated him and all the people of Israel. Kini ereji re tori pe nigba kan bayi tele ri awon eyan won ko awon eyan ko yira David ati oba Saul. Now that Akish was expecting some assistance from David, he allowed him even to go to Siklag. Bayi ti Akishi nilo iranlowo David, o wa gba David laaye lati lo sile Siklag. As believers, sugbon gege bi onigbagbo, as believers, gege bi awon onigbagbo, we must not enter into any intimate association with the ungodly. A ko gbudo wo inu ibare papo abi ibase papo kan papo pelu awon alaigbagbo, because they will push us against God's way. Tori pe won ti wa jade kuro ninu ona Olorun. And then whatever we do with them may not even favor us at the end of it all. Ati wi pe ohunkohun ti a ba si se o seese ko ma gbe wa ni oreyin. And it will lead to a life of inconsistency. Eyi a si wa eni be a si pari gbogbo re si inu igbe aye ti ko teni lorun. And that was why the Bible tells us in 2 Corinthians 6:14-18, in summary, that we should not have anything to do with unbeliever. Gẹ́gẹ́ bí Bíbélì yìí ṣe kọ́ fún wa nínú èkejì Kọ́ríntì orí ìkẹfà ẹsẹ̀ ìkẹrin láti sí ẹsẹ̀ ìkejì jìnnà wípé ká má ṣe ní ìbárẹ́ àbí ìdàpọ̀ papọ̀ pẹ̀lú aláìgbàgbọ́. Your light and darkness cannot work together. Torí pé ìmọ́lẹ̀ àti òkùnkùn wọn lè rí papọ̀. God says we should quit and leave them. Ọlọ́run sọ wípé kí a yẹ̀ba kí a sì yẹra kúrò nínú ìbárẹ́ bẹ́ẹ̀. And come to him. Kí a sì tọ̀ ọ́ wá. And accept him. Kí a sì tẹ́wọ́ gbà á. And then he will continue to be with us and will take us as sons and daughters. Lẹ́yìn èyí yóò wá gbà wá, yóò wá mú wa gẹ́gẹ́ bí ọmọkùnrin àti ọmọbìnrin. And so this is where we stopped last week. Ipele yìí ibi yìí gan ni a ti dúró ní ọ̀sẹ̀ tí ó kọjá. We want to look at David's enterprise in Siklag. A fẹ́ wá wo báyìí ìdáwọlé David ní ilẹ̀ Siklag. And from here we want to read from 1 Samuel 27:5-9. A ti fọwọ́ wo Bíbélì kíkà wa nínú ìkíní Samueli orí ìkẹtàdínníọgbọ̀n ẹsẹ̀ ìkarùn-ún ṣẹṣẹ ìkẹfà. And David said unto Akish, if I have now found grace in thy eyes, let them give me a place in some town in the country, that I may dwell there. For why should thy servant dwell in the royal city with thee? David sì wí fún Akishi pé, bí ó bá jẹ́ pé èmi rí orí ọ̀fẹ́ lójú rẹ, jẹ́ kí wọn ó fún mi ní ibi kan nínú àwọn ìletò wọ̀nyí, èmi ó máa gbé ibẹ̀. Èéṣe tí ìránṣẹ́ rẹ yóò sì máa bá ọ gbé ní ìlú ọba. Then Akish gave him Siklag that day, wherefore Siklag pertained unto the kings of Judah unto this day. Akish sì fi Siklag fún un ní ìjọ náà. Nítorí náà ni Siklag fi di ti àwọn ọba Júù títí ó fi di òní yìí. And the time that David dwelt in the country of the Philistines was a full year and 4 months. Ẹsẹ̀ keje, iye ọjọ́ tí David fi jókòó ní ìlú àwọn Philistines sì jẹ́ ọdún kan àti oṣù mẹ́rin. And David and his men went up
and invited the Geshurites and the Gezerites and the Amalekites, for those nations were of old the inhabitants of the land, as thou goest to Chor, even unto the land of Egypt. Ẹsẹ̀ kẹjọ, Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ sì gòkè lọ, wọ́n sì gbé ogun ti àwọn ará Geṣuru àti àwọn ará Gesra àti àwọn ará Amaleki. Àwọn wọ̀nyí ni ó sì ti ń gbé ní ilẹ̀ náà nígbà àtijọ́, bí a ti lọ sí Suri títí ó fi dé ilẹ̀ Íjíbítì. And David smote the land and left neither man nor woman alive, and took away the sheep and the oxen and the asses and the camels and the apparel, and returned and came to Achish. Ẹsẹ̀ kẹsàn-án, Dáfídì sì kọlu ilẹ̀ náà, kò sì fi ọkùnrin tàbí obìnrin sílẹ̀ láàyè, ó sì kó àgùntàn àti màálù àti kẹ́tẹ́kẹ́tẹ́ àti ìbàkàsíẹ àti aṣọ, ó sì yí padà, ó sì tọ Akiṣi wá. We discovered where we have just read that David at a time like this in Ziklag. A ṣàkíyèsí rẹ̀ pé Dáfídì níbi tí a kà yìí, Dáfídì ní àkókò kan ní ilẹ̀ Ziklagi. He was under no resistance, and his real sentiments were not in any way discovered. Ní yìí kò sí lábẹ́ àbójútó, nítorí náà wọn kò mọ irúfẹ́ ènìyàn tí ó jẹ́. And so therefore, he was able to do exactly what he liked. Nítorí náà, ó wá láǹfààní láti ṣe ohun gbogbo tí ó fẹ́. And as you have read in verses 6 to 7, we also have seen exactly what happened. Ní ibi tí a sì ti yẹ̀wò yìí, pàápàá jùlọ ní ẹsẹ̀ kẹfà àti ẹsẹ̀ kéje, a rí ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. So David only with no top with no messenger or anybody to observe and to check him in Ziklag, he went with his 600 men. Látàrí pé kò kúkú sí ọ̀gá tàbí ọmọṣẹ́ tí yóò máa ṣe àyẹ̀wò lórí iṣẹ́ rẹ̀, òun àti àwọn ọmọ ogun 1,000 wọ́n lọ sí ilẹ̀ Ziklagi. And there he was doing exactly what he wanted, and he could go to anywhere and as well do anything he liked. Nítorí náà ó lọ síbẹ̀ láti ṣe ohunkóhun tí ó wà wò àti láti lè lọ síbikíbi tí ó bá sì fẹ́. He stayed there for full 16 months. Nítorí náà ó dó síbẹ̀, ó sì lo bí oṣù 16 bí ọdún kan àti oṣù mẹ́rin. And we discovered that by the time that David was there, he made warlike expenditures against the enemies of the Lord and Israel. Pàápàá tún ṣàkíyèsí pé nígbà tí ó sì ń gbé ibẹ̀, ó ń gbé ogun ti àwọn ọ̀tá Olúwa àti Ísírẹ́lì. That is, he was fighting against every enemy of Judah. Èyí ni wípé ó ń kọjú ìjà sí àwọn ọ̀tá tó jẹ́ ọ̀tá Judah. He was only fighting even the Philistines. Ó ń jà ìjà yìí, àwọn Philistines kan ló sì ń dojú ìjà náà kọ. But it was the talk of Achish that David will go there and started fighting against Judah and continue to support the Philistines. Èrò ìgbà Akiṣi náà ni wípé bí ó ṣe ń jáde lọ, àwọ Judah àti àwọn ènìyàn rẹ̀ ló ń bá ja ogun yìí. He was fighting against the Amalekites. Ó sì ń bá àwọn ará Amaleki yìí, Amaleki yìí ó ń bá wọn jà. Against the Geshurites. Ó ń bá àwọn ará Geṣuru, ó ń bá wọn jà. And Gazrites. Àti àwọn ará Gesira ló ń bá jà. Then when we look at that 27 verse 8, and David and his men went up and invaded the Geshurites and the Gezerites and the Amalekites, for those nations were of old inhabitants of the land, as thou goest to Chor, even unto the land of Egypt. Tí a bá sì wo ẹsẹ̀ kẹjọ ni, ó sọ wípé Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ sì gòkè lọ, wọ́n sì gbé ogun ti àwọn ará Geṣuru àti àwọn ará Gesra àti àwọn ará Amaleki. Àwọn wọ̀nyí ni ó sì ti ń gbé ilẹ̀ náà nígbà àtijọ́, bí a ti ń lọ sí Suru tí ó fi dé Íjíbítì. Against the witch of Achish, let's see exactly what David did. Èyí tí ó tako èròngbà Akiṣi, ẹ jẹ́ ká wá wo ohun tí ó tẹ̀lé. And David smote the land and left neither man nor woman alive, and took away the sheep and the oxen and the asses and the camels and the apparel, and returned and came to Achish. Akiṣi never knew he was destroying the Philistines. Dáfídì sì kọlu ilẹ̀ náà, kò sì fi ọkùnrin tàbí obìnrin sílẹ̀ láàyè,
O si ko agbojo ati malu ati ketekete ati ibakasi ati aso. O si yi pada, o si to akishi wa, akishi ro gbe ni pe ota, ota awon Juda lo nbaja lai mo pe awon afra awon lo nbaja. In Exodus chapter 17, you know where Exodus ori keta din ni ogun verse 16. Ese ikeni din ni ogun. In Exodus chapter 17 verse 16, you know where Exodus ori iketa din ni ogun. Hear what the Bible says about the Amalekites. For he said, because the Lord has sworn that the Lord will have war with Amalekite from generation to generation. O si wi pe Oluwa ti bura Oluwa yo ba Amaleki ja lati iran di iran. But all these things, because David was not under any surveillance, he was doing what he wanted. Látàrí èyí, Dáfídì kò sí lábẹ́ ìṣàkóso kí ìṣàkóso kankan, ó ń ṣe ohun gbogbo tí ó wù ú. Then, by the time he was warring against the Philistines, David was obtaining rich spoils from the military raids he made. Ní àkókò ìgbà yìí, tí Dáfídì ń kọjú ìjà sí tó ń kọjú ogun sí àwọn ará Filistini, ó rí ọ̀pọ̀lọpọ̀ ìkógun láti ibi tí ó ti jagun. And all this helped him to be able to feed even his own men and provide for their needs. Àwọn eléyìí sì fún ní orí ọ̀fẹ́ láti pèsè fún àwọn ọkùnrin rẹ̀ wọ́n sì wá sí Akishi. And he came to Akish. Ó sì wá sí Akishi. We discovered that exactly what Saul did at once was what David was doing. A rí pé ohun tí Dáfídì ṣe lẹ́ẹ̀kan yìí òun náà gan ni Saul ń ṣe. In 1 Samuel chapter 15 verse 3 and verse 9. Nínú ìkíni Samuel orí ìkarùndínlógún ẹsẹ̀ kẹsàn-án. 1 Samuel 15:1 verse 3 and verse 9. Ìkíni Samuel orí ìkarùndínlógún ẹsẹ̀ kẹta àti ẹsẹ̀ kẹsàn-án. And now go and smite Amalek and utterly destroy all that they have, and spare them not, but slay both man and woman, infant and suckling, ox and sheep, camel and ass. Lọ nísinsìnyí, kí o sì kọlu Amaleki, kí o sì pa gbogbo nǹkan wọn ní àpanu, má sì ṣe dá wọn sí, ṣùgbọ́n pa àti ọkùnrin àti obìnrin wọn, ọmọ kékeré àti àwọn tí ó wà lẹ́nu ọmú. But we discovered that Saul and the people spared Agag and the best of the sheep, and of the oxen, and of the fatlings, and the lambs, and all that was good, and would not utterly destroy them, but everything that was vile and refused that they destroyed utterly. Ṣùgbọ́n èyí ni ẹsẹ̀ kẹsàn-án, ṣùgbọ́n Saulu àti àwọn ènìyàn náà dá Agagi sí èyí àti èyí tí ó dára jùlọ nínú àgùntàn àti nínú màálù àti ohun èyí tí ó dára tó bẹ́ẹ̀ nínú wọn àti ọ̀dọ́ àgùntàn àbọ́pa àti gbogbo nǹkan tí ó dára. Wọn kò sì fẹ́ pa wọ́n run, ṣùgbọ́n gbogbo nǹkan tí kò dára tí kò sì níláárí ni wọ́n parun pátápátá. We discovered that at the time David will go to Akish, he will take along with him the sheep, the asses and all other things. Àwọn ṣàkíyèsí pé nígbà tí Dáfídì bá ti ń lọ sí ọ̀dọ̀ Akishi, amú àgùntàn, ìbàkàsí ẹ àtàwọn nǹkan mìíràn, amú wọn dání lọ síbẹ̀. And he will never tell him that he was going there to destroy the Philistines. Kò sì ní sọ fún yín pé èmi ń lọ jáde láti lọ pa àwọn Filistini run. Saul was told, don't bring any sheep, don't bring any human being, don't bring but he went, he disobeyed God and spared Agag and told Samuel, I have obeyed God. A sì sọ fún Saul pé lọ ibẹ̀ pa ohun gbogbo run, má sì ṣe dá Agagi sí, ṣùgbọ́n kò ṣe èyí tí ó tọ́, ó sì sọ pé èmi ti gbọ́ ohùn Ọlọ́run. This is pure disobedience. Èyí jẹ́ àìgbọ́ràn pọ́ńbélé. As we go on, we'll see exactly what David did. Bí a ti ń tẹ̀síwájú, a ó rí ohun pàtó tí Dáfídì ṣe. Was he really behaving as a king chosen by God and living in righteousness? Ìjẹ́ nítòótọ́ Dáfídì wùwà gẹ́gẹ́ bí ọba tí a ti yàn nítòótọ́ àti wípé ìjọ́sìn ẹ̀ ń wùwà gẹ́gẹ́ bí olóòótọ́ ènìyàn.
we discover that David's attack against the enemies of God and Israel was not actually a real work done for God. A rí pé ìgbógun ti Dáfídì sí àwọn ọ̀tá Ọlọ́run àti ti Ísírẹ́lì kìí ṣe iṣẹ́ tí ó ṣe fún Ọlọ́run. Many Christians today, this and pastors, they say they are doing God's work, but not according to the will of God. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì lọ́jọ́ tòní lára wọn wọ́n jẹ́ olùṣàgùtàn. Wọ́n sọ pé nítòótọ́ à ń ṣiṣẹ́ Ọlọ́run ṣùgbọ́n wọn kò ṣiṣẹ́ Ọlọ́run. Many will not see any vision. They will say they see this, they see this, they see this, they see this, they see the saving people. Ọ̀gọ́ ọ̀rọ̀ ò tilẹ̀ ní rí ìran kankan, ṣùgbọ́n ó máa sọ pé àwọn rí ìran a sì máa tu ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn jẹ. Many will go to people, God says you should give me money, God says you should provide me this, God says this and this and this, all lies. Àwọn mìíràn a sì tan àwọn èèyàn lọ, wọ́n a sì máa sọ àwọn ohun tí Ọlọ́run sọ pé báyìí báyìí ni Olúwa wí, báyìí ló ní kí n sọ gbogbo rẹ̀, irọ́ ló sì jẹ́. Are they working for God? No. Ìjẹ́ àwọn wọ̀nyí wọ́n ṣiṣẹ́ fún Ọlọ́run. May God deliver us in the name of Jesus. Kí Ọlọ́run kó gbà wá là ní orúkọ Jésù. So everything David was doing was to please his self-protection. Ohun gbogbo tí Dáfídì ń ṣe, ó ń ṣe èyí láti dáàbò bo ara rẹ̀. So that he will not be killed by those people and at the same time so that he will be able to fend for his people. Kí àwọn èèyàn tí ó ń gbé láàrin wọn bàbá ṣe kópa àti pé pàápàá kí ó ba lè pèsè fún àwọn ènìyàn rẹ̀. Anything we do for God, we must look upon the Lord. Tí àwa náà tàbá wọ ohunkóhun abúdọ̀ gbójú sókè láti wo Ọlọ́run. Or else our heart will be out of touch with God. Kàkà bẹ́ẹ̀ ọkàn wa yóò kúrò lọ́dọ̀ Ọlọ́run. Then and we will fall into unbelief. A sì máa ṣubú sínú àìgbàgbọ́. And live unworthy life that will not satisfy God. Àti ìgbáyé tí kò yẹ fún ìtẹ́lọ́rùn èyí tí kò lè tẹ Ọlọ́run lọ́rùn. I pray as we work and do the work of God, we'll be honest enough to do it in a righteous way so as to get to heaven at last in Jesus' name. Mo gbọ́ ládùúrà pé bí a ti ń ṣiṣẹ́ náà fún Ọlọ́run, a ó ṣe pẹ̀lú ọkàn òdodo láti lè ṣe láti tí lè gba èrè wa ní ọ̀rẹ́ yìí lórúkọ Jésù. In Isaiah 45:22. Nínú ìwé Isaiah orí 55 ẹsẹ̀ 22. Isaiah 45:22. Ìwé Isaiah orí 55 ẹsẹ̀ 22. Hear what it says. Gbọ́ ohun tí ó sọ. Look unto me and be ye saved, all the ends of the earth. For I am God and there is none else. Kọjú sí mi kí a sì gbà yín là gbogbo òpin ayé nítorí èmi ni Ọlọ́run kò sì sí ẹlòmíràn. Human beings can be deceived. Ènìyàn lè jẹ́ atọ́nijẹ́. You can't deceive God. Ṣùgbọ́n o lè tan Ọlọ́run jẹ. Every work of righteousness you do, God knows. Gbogbo iṣẹ́ àìṣòdodo gbogbo tá à ń ṣe Ọlọ́run mọ̀ sí. I've said this times without number that even some ushers will collect money and put half of the money into their own pockets. Mo máa sọ ní ọ̀pọ̀lọpọ̀ pé àwọn aṣọ náà nígbà tó bá gbowó jọ wọ́n á sì kó jáde rẹ̀ sí àpò. Because nobody they know nobody will question them but God already has written something against them in heaven. Kò sẹ́ni tí yóò bí wọ́n léèrè àbí bí wọ́n lẹ́jọ́ ṣùgbọ́n Ọlọ́run ti kọ èyí sílẹ̀ ní ọ̀run. And God says, I am God. Ọlọ́run yìí sọ pé èmi ni Ọlọ́run. I am God. Èmi ni Ọlọ́run. Let the fear of God come into you and you will be able to receive blessings from God. Jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó gba ọkàn rẹ lẹ́yìn èyí ó wá rí ìbùkún gbà látọwọ́ Ọlọ́run. Hebrews 3:12. Ìwé Hebrew orí kẹta ẹsẹ̀ 12. It says, take heed, brethren, let there be in any of you an evil heart of unbelief in departing from the living God. Ẹ kíyèsára ara kí ọkàn búburú ti àìgbàgbọ́ má ṣe wà nínú ẹnikẹ́ni yín ní lílọ kúrò lọ́dọ̀ Ọlọ́run alààyè. When you begin to disobey God, that is the heart of unbelief. Nígbà tí ìwọ bẹ̀bẹ̀ tí ń ṣe àìgbọ́ràn sí Ọlọ́run, èyí túmọ̀ sí ọkàn àìgbàgbọ́. When you say nobody sees me, that is unbelief. Pé kò sí ẹnikẹ́ni tó kúkú rí mi, èyí jẹ́ àìgbàgbọ́. You are supposed to do one thing, you refuse to do it well. Leave me alone, I can do whatever I like. You are not putting God in the right proportion. Ó yẹ
ki o ye ki o pinu lati se nkan pato sugbon so pe o se kokuku se en to do to ri mi o tumo si pe o si ni ibamu pelu ife olodun. You have been going to the church and have been to the church about 40 years. I've been going to the church and you are not saved. You are working for hell. O se se ki o ti ma lo sile josi sile olodun fun bi ogoju odun to de ti ri igbala je ki so fun o o se gbogbo nkan won yi position you are holding in the church and you are not saved. Whatever position, be a priest, be a leader, be whatever you are, and you are not saved, your name is not written in the book of life, today change. God will help you. Ipo kipo to ba wo ki o wa ninu ijo tabi ti o dimu boya o wa nibe gege bi gege bi adari agba tabi ojoluso agutan abo mina ti o ba ti ri igbala o mo to nse ufo ni. And in Hebrews 12 verse 2 bakan na ninu we eberu ori keji la ise keji we have been really warned of God. Ati kilo fun wa latodo Olorun. Looking unto Jesus, the author and finisher of our faith, who for the joy that was set before him endured the cross because of you and me, despising the shame because of you and me, and he sat down at the right hand of the throne of God looking at you. Ki a ma wo Jesu olupilese ati alase pe igbagbo wa eni nitori ayo ti a gbe ka iwaju re ti o farada agbelebo laika itiju si ti o si joko lowo otun ite Olorun ite onwo. One day we shall give an account. Ni ojo kan iwo na o jiyin ise re. One day we shall receive the wages of what we have done. Ni ojo kan o gba gbogbo ere o mogo to ti gbe ile aye se. But we want to go into the painful part of the life of David here. Sugbon bayi a wa fe wo e te pe a fe wo igbe aye David eyi ti o dun ni julo ninu aye re. Painful backsliding of David. Ipada seyin David ti o dun ni. Painful backsliding part of David. Ipada seyin David ti o dun ni. We discover that David, even though he was thinking he was working for God by killing the Philistines, yet he was not in order. David o ti je pe ninu ninu irun ara re o n jagun o n pa awon Philistines bo se je ko n sa awon ko won yi sibe ko wa ni ibamo papo pelu Olorun. He did not pray. He didn't know the mind of God. Ko gba adura latari eyi ko si mo inu Olorun. This would not have been the method God will use. Papa julo boya eyi ki je n se ilana ti Olorun fe ki o lo yi. God will not push you to an area where you will want to tell lies and commit sin. Olorun o ni ti e gbo ogbon lati lo si ikurita e je pe a ti mu ko paro debi pe o wa dese. Then in 1 Samuel 27 verses 8 to 12. Ninu ikini Samueli ori keta dini ogbon ese ikejo si ese ikejila. 1 Samuel 27 8 to 12. Ikini Samueli ori keta dini ogbon ese ikeje si ese ikejo si ese ikejila. Listen again. Teti ko gbole kan si. And David and his men went up and invaded the Geshurites and Geshurites and the Amalekites. These are Philistines. For those nations were of all the inhabitants of the land, as thou goest to chore, even unto the land of Egypt. David ati awon omokunrin re si goke lo won si gbe ogun ti awon ara Geshuru ati awon ara Gesra ati awon ara Amaleki awon wonyi ni o si ti n gbe ile na nigba atijo bi ati n lo si suru titi o fi de ile Egipti. And David smote the land and left neither man nor woman. Why? He didn't want anybody to go and report exactly what he had done. And took away the sheep and the oxen and the asses and the camels and the apparel and returned and came to Achish. Achish wouldn't do anything. David si kolu ile na ko si fi okunrin tabi obinrin sile laaye o si ko agutan ati malu ati katakata ati ibakasi ati aso o si yi pada o si to Akishi lo bo si je pe Akishi ko mo eyi. And verse 10, and Akishi said, whither have ye made the roads today? And David said, against the south of Judah, against the south of the Jerahmeelites, and against the south of the Canaan. These are the cities of Judah. Ese kewa Akishi si bi pe nibo ni eyin gbe rin si loni. David si dahun pe ti agusu ti Juda ni tabi si agusu ti Jeremeli
tàbí sí àgúsù ti àwọn ará Kenani èyí jẹ́ ìhà ti ará ti ilẹ̀ Juda. And David saved neither man nor woman alive to bring tidings to God, saying, lest they should tell on us, saying, so did David, and so will be his manner all the while he dwelleth in the country of the Philistines. David kò sì dá ọkùnrin kan tàbí obìnrin kan sí láàyè láti mú ìyìn wá sí Gati wípé kí wọ́n má bàá sọ̀rọ̀ wa níbẹ̀ pé báyìí ni David ṣe. Àti bẹ́ẹ̀ ni iṣẹ́ rẹ̀ yóò sì rí ní gbogbo ọjọ́ tí yóò fi jókòó ní ilẹ̀ àwọn Filistini. David did not want what he had been doing that was wrong to be made known to Achish, but he never knew God knew. Àwọn iṣẹ́ gbogbo tí David ń ṣe kò fẹ́ kí èyí kó hàn sí Akíṣì, ṣùgbọ́n gbogbo àwọn iṣẹ́ rẹ̀ tó ń ṣe wọ̀nyí ló hàn níwájú Ọlọ́run. God knows all secrets. Ọlọ́run mọ gbogbo àṣírí gbogbo. All sins you commit. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí o ti dá. Every line you commit. Gbogbo àwọn irọ́ tí o ti pa. And so many other things. Àti ọ̀pọ̀lọpọ̀ àwọn bẹ́ẹ̀ tó ti ṣe. But a human being could believe you. Ṣùgbọ́n àwọn ènìyàn nítòótọ́ wọ́n lè gbọ́. But the Bible says whatever we do every day is written in the book of life. Bébé yìí sọ fún wa pé ohun gbogbo tabá ṣe ṣe ní ọjọ́ gbogbo ni à ń kọ́ sínú ìwé títí láí. And Achish believed David, saying, he had made his people Israel utterly to abhor him, therefore he shall be my servant forever. Akíṣì sí ìgbà tí Dáfídì gbọ́ wípé òun ti mú kí Ísírẹ́lì àti àwọn ènìyàn rẹ̀ kóyira rẹ̀ pátápátá yóò sì jẹ́ ìránṣẹ́ mi títí láí. This is human being. Èyí jẹ́ ènìyàn. There is a limit to what we can believe. Ó ní irúfẹ́ ipa ìpele tí a lè gba èèyàn gbọ́. There is a man who wants to get married to a little lady. Ọkùnrin kan wà èyí tó fẹ́ ṣe ìgbéyàwó pẹ̀lú ọmọbìnrin kan. Pretending not to have any wife. Ó díbọn bẹ́ẹ̀ ni pé kò ní ìyàwó kankan. Whereas he has got a wife and have already had 5 children. Láìmọ̀ pé ó ti ní ìyàwó kan, ó sì ti bí ọmọ márùn-ún. These are the deceptive works of man. Èyí jẹ́ iṣẹ́ ẹ̀tàn ti ènìyàn. Please be careful. Jọ̀wọ́ kíyèsára. Hold on unto Christ. Di Jésù Kristì mú. So we can see that David will want to go and report to Achish. Àwa ni mo báyìí pé Dáfídì ó ń lọ láti lọ jíyìn fún Akíṣì. Akish then asked where David had made a raid and he lied unto Akish. Akíṣì béèrè ibi tí Dáfídì ti lọ, ó sì kúrò fún Akíṣì. That he has made his hostility against Judah, his own people. Wípé òun ti gbé ogun lọ sí Judah, àwọn ènìyàn rẹ̀. And their allies. Àti àwọn alábàágbé wọn. We have read this in 1 Samuel 27 and so on. Àtìkà ìnú ìkíni Sámẹ́lì orí kẹtàdínlógún ẹsẹ̀ kẹsàn-án àti ẹsẹ̀ kẹwàá. Let me give you what God says about people who tell lies. Jẹ́ kí n sọ fún ọ ohun tó lọ ń sọ nípa àwọn èèyàn tí ó máa ń purọ́. In Revelation. Fihàn orí kọkànlélógún. Revelation 21. Ìwé ìfihàn orí kọkànlélógún. Verse 8, verse 27. Ẹsẹ̀ ìkẹjọ àti ẹsẹ̀ ìkẹtàdínlógún. Revelation 21:8. Ìwé ìfihàn orí kọkànlélógún ẹsẹ̀ ìkẹjọ. But the fearful and unbelieving. And the abominable, and murderers, and warmongers, and sorcerers, and idolaters, and all liars shall have their part in the lake which burneth with fire and brimstone, which is the second death. Ẹsẹ̀ kẹjọ kan wípé ṣùgbọ́n àwọn ojo àti aláìgbàgbọ́ àti ẹni ìríra àti apànìyàn àti àgbèrè àti oṣó àti abọ̀rìṣà àti àwọn èké gbogbo ni yóò ní ipa tiwọn nínú adágún tí ń fi iná àti sùúrù jó èyí tí ń ṣe ikú kejì. Are you a liar? Ṣé òpùrọ̀ ni ọ́ bí? Do you deceive your friend? Ṣé ìwọ náà máa ń tan àwọn ọ̀rẹ́ rẹ jẹ bí? Do you deceive your husband? Ó máa ń tan ọkàn rẹ jẹ bí? Do you deceive your wife? Àbí ó máa ń tan ìyàwó rẹ jẹ? Do you deceive your sons? Àbí àwọn ọmọ rẹ ló máa ń tan jẹ? Do you sons in the university, do you collect unnecessary money and you deceive your father? Àti pàápàá jùlọ ẹ̀yin ọmọ tẹ wà nílé ẹ̀kọ́ gíga, ṣé ẹ máa ń tan àwọn òbí yín láti máa gba àwọn owó tí ò ní lábẹ́? You little girl, you go and sleep with a man and you are deceiving your parents. Ìwọ ọ̀dọ́mọbìnrin kékeré tí o ń sùn káàkiri pẹ̀lú àwọn èèyàn tí o sì ń pa irọ́ fún àwọn òbí rẹ. Both young ones, ladies and young boys. Àti pàápàá ẹ̀yin ọ̀dọ́mọkùnrin àti ẹ̀yin ọ̀dọ́mọbìnrin. You are all liars. Gbogbo yín pátápátá òun ló lè jẹ́. You need to repent.
ẹni lò kí ẹrù ní kúwàdà. In verse 27 say, and that shall in no wise enter into it anything that defileth, neither whatsoever worketh abomination or maketh a lie, but they which are written in the Lamb's book of life. Ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n, ohun aláìmọ́ kan kì yóò sì wọ iná rẹ̀ rárá, tàbí ohun tí ń ṣiṣẹ́ ìríra àti èké bí kò ṣe àwọn tí a kọ sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn. There have been many cases of people telling lies in the Bible. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀ràn ló wà ní Bíbélì nípa àwọn èèyàn tó ń pa irọ́. We could read from 2 Kings chapter 5. A lè kà láti inú ìkejì ọba orí ìkarùn-ún. Verse 22. Ẹsẹ̀ ìkejì. 2 Kings 5:22. Ìkejì àwọn ọba orí ìkarùn-ún ẹsẹ̀ ìkejì. 2 Kings 5:22. Ìkejì àwọn ọba orí ìkarùn-ún ẹsẹ̀ ìkejì lé ní ogún. And he said, all is well. My master has sent me, saying, behold, even now there be come to me from Mount Ephraim two young men of the sons of the prophets. Give them, I pray thee, a talent of silver and two changes of garments. This is all lying. Òun sì wí pé àlàáfíà ni, olúwa mi rán mi bí pé kíyè sí i nísinsìnyí ni ọ̀dọ́ ọmọkùnrin méjì nínú àwọn ọmọ wòlíì ti òkè Efraimu wá ọ̀dọ̀ mi. Èmi bẹ̀ ọ́ fún wọn ní tálẹ́ǹtì fàdákà kan àti ìpààrọ̀ aṣọ méjì, èyí jẹ́ ìró pípa. This is Gehazi. Èyí jẹ́ Gehazi. Who ran against Naaman? He ran to meet Naaman that his master Elisha had sent him. Èyí tí ó sá lọ láti lọ bá Naamani wípé ọ̀gá mi olúwa mi sọ pé ó ti rán mi. In that 2 Kings chapter 5 verse 27. Ní ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n ibi tí a ṣe kà yìí. Verse 27. Ìkejì àwọn ọba orí karùn-ún ẹsẹ̀ ìkẹta. Okay, can we first of all read verse 26? Ẹ jẹ́ ká kọ́kọ́ wò láti ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Verse 26. Ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. And he said unto him, that is Elijah, when not my heart with thee, when the man turned again from the shadow to meet thee, is it a time to receive money and to receive garments and olives and vineyards and sheep and oxen and men servants and maid servants? Òun sì wí fún un pé ọkàn èyí ni Elijah ọ̀gá rẹ̀, ọkàn mi kò á bá ọ lọ nígbà tí ọkùnrin náà fi yípadà kúrò nínú kẹ̀kẹ́ rẹ̀ láti pàdé rẹ̀. Èyí a ṣe àkókò láti gba fàdákà àti láti gba aṣọ àti ọ̀gbà olífì àti ọ̀gbà àjàrà àti àgùntàn àti màlúù àti ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin. And Elisha said, the leprosy therefore of Naaman shall cleave unto thee and unto thy seed forever. And he went out from his presence a leper as white as snow. Nítorí náà, ẹ̀tẹ́ Naamani yóò lẹ̀ mọ́ ọ àti irú ọmọ rẹ títí láé. Òun sì jáde kúrò níwájú rẹ̀ ní adẹ́tẹ̀ ó tí ó funfun bíi òjò dídì. This is the wage of telling lies. Èyí ni èrè ìró pípa. Wage of telling lies. Èrè ìró pípa. So we should avoid lying. Nítorí náà, ká sá kúrò ní ìró pípa. So in the scheme of David, having killed all those who could bring tidings to God, suppress his true and his true nature and his true character. Nínú ìgbẹ́kẹ̀lé rẹ̀, èyí ni Dávidì ti pa gbogbo àwọn tí ó lè mú iyì tọ gátì. Ó gbo òtítọ́ irú ẹni tí ó jẹ́ mọ́lẹ̀. David was not involved, he was not interested in telling lies, but at a time like this, because he took step without praying, can you see the way the devil had been threatening his life? Dávidì kò kúkú ní inú dídùn sí irọ́ pípa tẹ́lẹ̀, ṣùgbọ́n torí pé ó gbé ìgbésẹ̀ tó kùnà tí kò gbàdúrà sí Ọlọ́run, ó wá di ẹni tó ń purọ́. The object he lived for, he denied just to gain favor from man. Ohun tí ó ń ṣe náà ni pé ó ń ṣe èyí
lati ri oju rere gba lowo eniyan even from ungodly king ati papa gan lowo oba ti o je alaigbagbo you want to satisfy man being ti aba fe te eniyan lorun thereby telling lies ti aba ti pase be npa iro God is marking it olorun nko yi sile is a life of hypocrisy eyi je igbaye agabanjebe is a life of falsehood o ti je igbaye iro pipa and when we look at First Samuel 27 verse 11. Ti a ba si wo ikini Samuel ori keta dini ogbon ese kokonla. First Samuel 27 verse 11. Ikini Samuel ori keta dini ogbon ese kokonla re. And David saved neither man nor woman alive to bring tidings to Gath, saying, lest they should tell on us, saying, so did David, and so I will be his manner or his manner all the while he dwelleth in the country of the Philistines. Dafidi ko si da okunrin tabi obirin si laaye lati mu iyin wa si gati wi pe ki won ma ba so oro wa nibe pe bayi ni Dafidi se ati be ni ise re yo si ri ni gbogbo ojo ti yo fi joko ni ilu awon Philistini. David knew what was doing was bad, yet he didn't change. Dafidi mo ni tooto pe ohun ti o nse ko ba ko boju mu in Job chapter 20 verse 5 you know where Job ori ogun ese karun Job 20 verse 5 you know where Job ori ogun e je ka wo ese ikarun it says verse 5 that the triumphing of the wicked is short and the joy of the hypocrite but for a moment ese karun so wi pe orin ayo eniyan buburu igba kokoro ni ati pe ni iseju kan ni ayo agabagebe all the gains you have through telling lies one day within a second it will crush you to pieces gbogbo awon to ka si ere nigbati o n paro ni ojo kan la ma fo gbogbo re tutu when we also look at Job 27 verse 8 sabatusi ti wo iwe Job ori iketa dini ogbon ese ikejo Job 28 Job chapter 20. No, sorry. Job 27 verse 8. Iwe Jobu, e je ka wo iwe Jobu. Ori iketa dini ogbon. Ese ikejo. And it says, what is the hope of the hypocrite? Though he have gained, he has gained when God taketh away his soul. Nitori pe kini ireti agabagebe? Nigbati Olorun ba ge kuro. Nigbati Olorun ba si ba mu emi re lo. When he loses his life and goes to hell. What is his gain? Nígbà tí ó bá pàdánù ẹ̀mí rẹ̀, tó sì lọ sọ́run àpáàdé, kí wà ní eré rẹ̀? So we can see David playing a double role to save his life and to avoid the fearful sin of raising his hand against his people. Nítorí náà báyìí, a lè wá lè rí Dáfídì tí ó ṣe àgàbàgebè nítorí ó fẹ́ láti gba ẹ̀mí rẹ̀ là, ó sì sá fún ẹ̀ṣẹ̀ àti àṣẹ. Àti gbé ọwọ́ rẹ̀ sókè sí àwọn ènìyàn rẹ̀. People he wants to reign over. Èyí ni àwọn èèyàn tí ó fẹ́ ṣe ìjọba dé lórí. Then we can see David, however, he did not care about sinning against the Lord. Báyìí náà, a tún rí Dáfídì jẹ́ pé kò bìkítà nípa bí ó ṣe ń dẹ́ṣẹ̀ sí Ọlọ́run. This is a point that is so important. Tí ó ṣe pàtàkì púpọ̀ nínú ìgbé ayé wa. And that is why what we call conscience and the power of the Holy Spirit is in us. Èyí sì túmọ̀ sí wípé a ní ẹ̀rí ọkọ̀ pàápàá jùlọ nígbà tí ẹ̀mí Ọlọ́run bá ń gbé. If the Holy Spirit runs away from you, you will be doing anything the Holy Spirit will, nobody will talk to you again. Tí ẹ̀mí Ọlọ́run bá sá fi ọ sílẹ̀ lọ, kò sí ẹni mìíràn tí ó sì lè wà nípò rẹ̀ láti máa bá ọ sọ̀rọ̀. That is why you can see people who can kill and destroy and do so many terrible things because they have no conscience. And of course, the Holy Spirit is not in them. Èrèdí ni tàbí rí àwọn ènìyàn tí wọ́n máa ṣiṣẹ́ láabi, wọ́n kọ ṣàkọlù sí ènìyàn, wọ́n pa ni torí pé wọn kò ní ẹ̀rí ọkàn, wọn kò sí ní ẹ̀mí mọ́nú ọkàn wọn. That is why you see many people say they are Christians, they can speak in tongues, yet they are witches and wizards. Èrèdí ni tàbí rí àwọn pé wọ́n jẹ́ Kristiani, ṣùgbọ́n tí wọ́n pé wọ́n ń fi èdè pọ̀, ṣùgbọ́n síbẹ̀ wọ́n jẹ́ oṣó àti àjẹ́. The end result of their life is hell. Òpin gbogbo èrè iṣẹ́ wọn òun náà rán. Are you a witch, a wizard? Ǹjẹ́ o jẹ́ àjẹ́ tàbí o jẹ́ oṣó? Repent today or it may be too late for you. Ronú kúwàdà lónìí nítorí pé ó lè pẹ́ jù fún ọ.
Let me tell you that no lie is of the truth. Jẹ́ kí n sọ fún ọ, kò sí òtítọ́ kankan nínú irọ́ pípa. And all their falsehood is an abomination to the Lord. Àti pé gbogbo àwọn òtítọ́ wọn, ó sì jẹ́ ojú òpó níwájú Ọlọ́run. God, the Bible warns us that we should run away from lying. Torí pé Bíbélì pa àṣẹ fún wa pé ká sá kúrò nínú irọ́ pípa. In Romans chapter 1 verse 18. Nínú ìwé Rómù orí ìkíní ẹsẹ̀ kejìdínlógún. Romans 1:18. Rómù orí ìkíní ẹsẹ̀ kejìdínlógún. For the wrath of God is revealed from heaven against all ungodliness and unrighteousness of men who hold the truth in unrighteousness. Nítorí a fi ìbínú Ọlọ́run hàn láti ọ̀run wá sí gbogbo àìwàbí Ọlọ́run àti àìṣedodo ènìyàn. Àwọn ẹni tí ó fi àìṣedodo tẹ òtítọ́ mọ́lẹ̀. If there is anything God hates is unrighteousness. Tó bá ní Ọlọ́run kórìíra, ó jẹ́ àìṣedodo. And that is why Jesus says from time to time, let your yes be yes and your no be no. Èrèdí nìyí sí Jésù yìí sọ fún ẹ pé jẹ́ ní láti gbàdé ìgbà wípé jẹ́ kí bẹ́ẹ̀ni rẹ, kó jẹ́ bẹ́ẹ̀ni rẹ, jẹ́ kí bẹ́ẹ̀ kọ́ rẹ, kó sì jẹ́ bẹ́ẹ̀ kọ́ rẹ. Romans chapter 9 verse 1. Nínú ìwé Rómù orí kẹsàn-án ẹsẹ̀ ìkíní. Romans 1 verse 9. Nínú ìwé Rómù orí ìkíní ẹsẹ̀ ìkẹsàn-án. Romans 9. For God is my witness, whom I serve with my spirit in the gospel of his son, that without ceasing I make. No. Romans 9:1. Rómù orí ìkẹsàn-án. I say the truth in Christ, I lie not. My conscience also bearing me witness in the Holy Spirit. Òtítọ́ ni èmi sọ nínú Kristi, èmi kò ṣèké, ọkàn mi sì ń jẹ mi lẹ́rìí nínú ẹ̀mí mímọ́. This is Paul talking. Èyí ni Paul tí ó sọ̀rọ̀ níyì. Christian, we should not tell lies. Àwọn Kristian ni run away from lying. Nítorí náà, sá kúrò ní ìhà irọ́ pípa. In 1 Corinthians 13 verse 6. Nínú ìkíni Kọ́ríntì orí kẹtàlá ẹsẹ̀ ìkẹfà. 1 Corinthians 13 verse 6. Ìkíni Kọ́ríntì orí kẹtàlá ẹsẹ̀ ìkẹfà. The Bible says rejoiceness not in iniquity, but rejoice in the truth. Kì í yọ̀ sí àìṣedodo, ṣùgbọ́n a máa yọ̀ nínú òtítọ́. Rejoice in the truth. A máa yọ̀ nínú òtítọ́. Ephesians 4:25. Efesu orí ìkẹrin ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n. Ephesians 4:25. Efesu orí ìkẹrin ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n. Wherefore putting away lying, that is what God is saying. Wherefore putting away lying, speak every man truth with his neighbor, for we are members one of another. Nítorí náà, ẹ fi èké ṣíṣe sílẹ̀ kí olúkúlùkù yín máa bá ọmọnìkejì rẹ̀ sọ òtítọ́. Nítorí ẹ̀yà ara ọmọnìkejì wa ni àwa jẹ́. In 4 John 2:21, you see the Bible is telling us the same thing all over. I have not written unto you because you know not the truth, but because you know it, and that no lie is of the truth. Nínú ìkíni Jòhánù orí ìkejì ẹsẹ̀ ìkọkànléníogún, èmi kọ̀wé sí yín. Kì í ṣe nítorí pé ẹ̀yin kò mọ òtítọ́, ṣùgbọ́n nítorí tí ẹ̀yin mọ̀ ọ́n àti pé kò sí èké nínú òtítọ́. Then the question is, if you are in the position of David. Ìbéèrè náà wà ní pé tó bá jẹ́ pé ìwọ náà wà nínú ipò Dáfídì tó wà. What would you have done? Kí ni ohun tí ìwọ náà ò bá ti ṣe? In spite of being a king, already chosen by God to replace King Saul. Bí ó tilẹ̀ jẹ́ wípé ọba tí a ti yàn láti ọ̀dọ̀ Ọlọ́run ni láti rọ́pò ọba Saulu. And he had been doing well, but now you can see his life. What happened? Ó sì ti ń ṣíwúwà, ó sì ti ń ṣe dáadáa, ṣùgbọ́n báyìí ó purọ́, kí lohun tó wá ṣẹlẹ̀? Evening and morning and at noon will I pray and cry aloud, and he shall hear my voice. This is the same David. Nínú ìwé orin Dáfídì orí ìkarùndínlọ́gọ́ta ẹsẹ̀ ìkẹtàdínlógún. This is the same David right now. Èyí náà ni Dáfídì nìkan náà báyìí tí a ń sọ nípa rẹ̀. In the morning, in the evening, every time he said he will cry unto God. Ní alẹ́, ní òwúrọ̀, àti ní ọ̀sán, ó sọ pé nígbà gbogbo ló ń gbàdúrà sí ọ̀dọ̀ Ọlọ́run. He went to God without praying. Ó lọ sí ilẹ̀ Gati láì gbàdúrà. But anything you do without praying. Ohunkóhun tó bá ṣe láì gbàdúrà. Is it business? Ṣé okòwò níbí? Marriage. Tàbí ìgbéyàwó?
whatever it is. Ohunkóhun tó bá tilẹ̀ wù kó jẹ́. If you want to travel, you refuse to pray. Tó bá ṣẹ̀yẹ́ pé o fẹ́ ìrìn àjò tó kùnà láti gbàdúrà. You will fail. O gba ìdákulẹ̀. Because you will not know the mind of God. Torí pé o ní lè mọ inú Ọlọ́run. And finally, in Luke 22 verse 40. Ní ìkẹ́yìn báyìí, a wo ìwé Lúkù orí ìkejì lẹ́ni ogún ẹsẹ̀ ogójì. And when he was at the place, he said unto them, pray that ye enter not into temptation. Nígbà tí ó wà níbẹ̀, ó wí fún wọn pé ẹ máa gbàdúrà kí ẹ̀yin má bàa bọ́ sínú ìdẹ́wò. This is exactly what God wants for us from time to time. Èyí gangan ni ohun tí Ọlọ́run fẹ́ fún wa láti ìgbà dé ìgbà. And once we stand within the will of God, God will uphold us. Níwọ̀n ìgbà tí a bá sì ti dúró nínú ìfẹ́ Ọlọ́run dájúdájú, yóò mú ẹsẹ̀ wa dúró. When we look at Psalm 119. Ṣé máa wo ìwé orin Dáfídì orí ìkọkàndínní ọgọ́fà? Psalm 119. Ìwé orin Dáfídì orí ìkọkàndínní ọgọ́fà. Verse 63. Ẹsẹ̀ ìkẹtàléní ọgọ́ta. Verse 63. Ẹsẹ̀ ìkẹtàléní ọgọ́ta. I am a companion of all them that fear thee, and of them that keep thy precepts. Ó sọ fún wa wípé ẹgbẹ́ gbogbo àwọn tí ó bẹ̀rù rẹ̀. Tó bẹ̀rù rẹ̀. Tí ó bẹ̀rù rẹ̀ ni èmi àti àwọn tí ń pa ẹ̀kọ́ rẹ̀ mọ́. We need to fear God. A nílò kí a bẹ̀rù Ọlọ́run. We need to join people who fear God. A sì nílò kí a darapọ̀ mọ́ àwọn èèyàn tó bẹ̀rù Ọlọ́run. You fear God. Ìjẹ́wọ́ náà bẹ̀rù Ọlọ́run. In verse 176. Sínú ẹsẹ̀ ìkẹ́nìdínní ọgọ́sàn-án. In that same Psalm 119 verse 176. Nínú orin Dáfídì orí kọkàndínní ọgọ́fà ẹsẹ̀ ìkẹ́nìdínní ọgọ́sàn-án. I have gone astray like a lost sheep. Seek thy servant, for I do not forget thy commandments. Èmi ti ṣìnà kiri bí àgùntàn tí ó nù. Wá ìránṣẹ́ rẹ nítorí tí èmi kò gbàgbé àṣẹ rẹ. You do God's will. Ìjẹ́ wọn náà yóò ṣe ìfọlọ́run. Are you not lost? Ṣé wọn náà ò ti sọnù bí? Have you been saved? Àbí a ti gbà ọ́ làbí? Have you not been overcome by sin? Ṣé ẹ̀ṣẹ̀ ò wá ti kú ọ ní pápá mọ́ra báyìí? Or dominated by sin? Tàbí ẹ̀ṣẹ̀ ti gbé ọmì báyìí? Like David, you have gone astray. Bí ti Dáfídì ìwọ náà ti ṣìnà. Like a lost sheep. Bí ti àgùntàn tí ó nù. David cried, Lord, seek me. Dáfídì kígbe pé Olúwa jọ̀wọ́ wá mi rí. You have to cry, Lord, seek me. O láti gbà àdúrà pé Olúwa jọ̀wọ́ padà wá mi rí. The end of the world is coming to is very near. Òpin ohun gbogbo lórí ilẹ̀ ayé yìí ó súnmọ́ tòsí. Where will you go? Níbo ni yóò lọ? Heaven or hell? Ọ̀run rere tàbí ọ̀run àpáàdì? Let us pray. Ẹ jẹ́ ká gba àdúrà. And so, Father Lord, we thank you because of what you have taught us about the life of David. Bàbá wa dúpẹ́ lọ́wọ́ yín fún ohun tí a ti kọ́ wa ní ẹ̀kọ́ nípa ìgbé ayé Dáfídì. David has been moving with you all along. Dáfídì ti ń bá ọrìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. And you have been keeping him. O sì ti ń pa á mọ́. But unfortunately, he did not pray before he went to Gath. Ṣùgbọ́n ó ṣe ni láàánú pé kò gbàdúrà kó tó di pé ó lọ sí Gathi. It was the flesh that was dictating to him. Ó jẹ́ iṣẹ́ rara èyí tó pé ó ń tọ sọ́nà. By the time he got there, he completely fell down. Nígbà tí ó sì dé Gathi, ó ṣubú lulẹ̀ gbalaja. He backslided. Ó pẹ̀yìndà. I am praying, mighty God, in heaven, may we not backslide in the name of Jesus. Mo ń pa àdúrà Ọlọ́run ọ̀run pé jọ̀wọ́ ẹ̀ràn wa lọ́wọ́ ká bàbá pẹ̀yìndà lórúkọ Jésù. Hold us together. Ẹ bì wá mọ́ papọ̀. The spirit of lying and the sin of lying is so easy. Ẹ̀mí irọ́ pípa àti ẹ̀ṣẹ̀ irọ́ pípa ó rọrùn púpọ̀. And he's going to send millions into hell. Ó sì máa rán ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ̀rún ọ̀kẹ́ ènìyàn lọ sọ́run báyìí. Take my away from me. Ẹ jọ̀wọ́ ẹ mú irọ́ pípa kúrò nínú mi. And every sin that is written in the scriptures. Àti gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti kọ sínú ìwé mímọ́. So that I may get to heaven at last in Jesus' name. Kí n bá lè dé ọ̀run rere ní ìkẹyìn ní orúkọ Jésù. Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá ti Jésù alágbára mo ti gbàdúrà. Amen. Àmín.